Àwọn kankan kan máa ṣẹlẹ̀ nínú ìrìn àjò ẹ̀dá. Àwọn a máa sọ fún wa wípé àlá ọ̀gọ̀ ẹni ọlàlà lọ́gọ̀. Àlá abú là máa bẹ lóhun kọ́ máa ṣẹ̀mọ́ wa lára. Àlá ni Ọlọ́run fi ṣe atọ́nà fún rin àjò ayé wa ni. Àlá jẹ́ kéèyàn máa mọ aburú tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni, dáadáa tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni, irú ìyàwó ta fẹ́, irú ọkọ ta ní, irú òwò ta ń ṣe, irú ilẹ̀ ta fẹ́ rà. Àlá jẹ́ ohun tó lódò a máa fi ń túnà sírí ogun burúkú tó fẹ́ ga ni àti nǹkan rere tí ń bọ̀ wá tá a fi wọ̀n bá ṣe múra jì í. Ní ìdílé míì, ìyá lè máa láàlá, kọ́ máa rí pé òun bá a dé lórí ọmọ òun ní gbogbo ìgbà. Ṣé rí àlá yìí, ọ̀nà tí gbàgbà wá pọ̀ o. Ẹlòmíì lè láyé pé òun rí irun orí ọmọ òun ní dàda lójú oorun, pé irun orí rẹ̀ dìde, tàbí kórikórí irun orí ẹ̀kọ́ pọ̀. Àdúgbà mi kọ́ bá a dé lórí ẹ̀. Àlá gidi ni tí ò ṣe kó dànù o. Ṣùgbọ́n àwọn àlá yìí àwọn ẹlòmíà máa tu sódì. Kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n irú àlá báyìí téèyàn ọba tu, èèyàn gbọ́dọ̀ pariwo rẹ̀ torí ẹ̀tanú. Kí ni Yorùbá ń pè ní ẹ̀tanú? Òun ni àbínú gbáyé téèyàn olóyìnbó ń pè ní happiness, ìlara. Lójú àwọn tí èèyàn bá jọ bí wọn tó bá yàtẹ̀ bọ́tàbúrú ni wọn, èèyàn gbọ́dọ̀ ṣètùmọ̀ àláì lójú wọn. Lójú ọmọ ìyáálé àìṣètùmọ̀ àláì, lójú ọmọ ìyàwó àìṣètùmọ̀ àláì, nṣojú ọ̀rẹ́ àìṣètùmọ̀ àláì, à á gbé sínú ni, a máa fàdúrà jagun lórí ẹ̀. Torí àlá máa sọ fún ẹ̀yin alábíamọ, ẹ kàn má máa gbé gbogbo àwọn ọmọ yín, ẹ má máa gbé wọn fún ẹni ẹ bá rí. Ọ̀rẹ́ tẹ mọ̀ lẹ́rìn ìṣẹ́jú márùn-ún. Ó ní junior junior ẹwẹ̀ ká ìbọ̀sẹ̀ nílùú kúta, àmọ́ yìí sì fa yẹn jẹba yín gbé ṣeré lọ. Àwọn lọ bá wọ́n lọ bọ fọ̀máàtì ògo ara rẹ̀ ni. Tọ́láyá wọn wàá gbé pánkárà yókù fún ọ, wọ́n máa gbé kiri. Àwọn èèyàn kàn máa ṣe fine boy lásán. Ṣé fine boy lábẹ́ ya àbáṣìkí? Ẹ má máa gbé ọmọ yín fún àwọn èèyàn mọ́. Sorí ohun tí wọ́n lá ní àlá yìí, àwọn aláwò pa, àwọn tó yẹ pé káwọn owó ògo pamọ́ ẹni olóògá lára làwọn wà fún, àwọn yìí tún nǹkan ṣe mọ́yàn lára, wọ́n sì ti rí àmì yìí lára ọmọdé yìí. Wọ́n á lọ ọmọ pé electrician tó ṣe náà, òun lọ́mọbi tí wọ́n náà náà fún wa,
àwọn ó ti lọ fọwọ́ ra bí ògo rẹ̀ ó ti tàn wọ́n bò mọ́lẹ̀ ẹwà ni mo bí ogún ti ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹni tí Ọlọ́run fún ní ọmọ ológo ṣùgbọ́n tó kọ́ fúnra rẹ̀ lọ́ta àgọ́ àwọn ọmọ rẹ̀ nígbàǹjo. Ṣé rí ọmọ tá a bá ń rírú àpẹẹrẹ báyìí? Èèyàn ńlá ni, èèyàn ńlá gidi ni. Àkọ́kọ́ ńbẹ̀ ẹ̀jẹ̀ mo ti sọ lẹ́ẹ̀kan ẹ̀ má máa gbé fún gbogbo èèyàn káàkiri ó de ní. Ọmọ báyìí ẹ sì gbìyànjú kẹri pé ń wà náà sọ funfun sùn lálẹ́ kódà kó jẹ́ dẹ́sítì ẹ̀ atọ eré bẹ́ẹ̀dì kó sáà wà ní funfun. Alágbára ọmọ olókìkí ọmọ ni. Torí ọjọ́ ọ̀la rẹ̀ yóò máa pàṣẹ ni olórí àpẹ́sì ni tí ọba jẹ ọba abìkan yóò joyè ìdílé yóò joyè ìdílé yóò joyè ibi iṣẹ́ yóò joyè ibi iṣẹ́ yóò joyè àdúgbò bí yóò joyè àdúgbò yóò joyè orílẹ̀-èdè. Wọ́n ní irú àkàndá àwọn ọmọ tẹ́ ẹ̀ rí ní báyà ní kọ́ńtírì kọ̀ọ̀kan ìran wọn ìjọba ṣùgbọ́n wọ́n sì di àfọbàjẹ́ tí wọ́n máa pàṣẹ fún ọba pẹ́kọ́jẹ́ wọ́n máa fọwọ́ lálẹ̀ wọ́n máa pàṣẹ fọlọ́wọ́ ẹgbẹ́ wọn tí wọ́n sì máa má fẹ́ wọn ṣe àwọn ọmọ báyìí. Bá èyí tó wá jẹ́ pa máa ń bá rè wọ́ wọn ẹ má jẹ́ wọ́n máa fọwọ́ gbárù ọmọ báyìí lórí ẹ má máa jẹ́ wọ́n máa fọwọ́ gbá wọn lórí. Aládàá o alábá yóò ṣe kó dànù o ṣùgbọ́n ẹ̀jẹ̀ á máa fura o. Ẹ má máa gbọ́mọ yín ọmọ kókó ẹ má máa gbé fún gbogbo èèyàn tẹ báyìí pé ẹ máa bá mi wẹ̀ ẹ́ ẹjọ́ ọmọ yóò sún dọ̀ọ́ yín mo fẹ́ jáde gbogbo ẹ̀yin tẹ̀ síbẹ̀ ẹ̀ ń fògo àwọn ọmọ yín tọrẹ ni o tó ayé òní fògo wa tọrẹ o. Èmi sọ yìí mo dákẹ́ náà o ìmọ̀ ọmọ yín náà ń lukú mọ́nà ọmọ yẹn dáre o àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. A kì í bá a mọ̀ ẹ lè fẹ́ kà sí wa lórí WhatsApp ọ̀fẹ́ ni ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò yín ọ̀fẹ́ kọ́ o ẹ sanwó àbí ẹ fẹ́ ṣètọ́jú ara àbí lórí iṣẹ́ yín àbí lórí ọmọ pé láti lè jẹ́ kí nǹkan máa ṣe nígbẹ̀dẹ́mukẹ tọ́ ẹ kà sí wa a ní fowó wa ṣiṣẹ́ fún yín ẹ̀yìn lẹ́sanwó àdára fún wa. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ lẹ bá fẹ́ bá mi ẹ pé nọ́mbà mi. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè ẹ bá ti pé nọ́mbà Nàìjíríà tí ò lọ ẹ pé ti Bẹ̀nẹ̀ tí ẹ bá pé ti Bẹ̀nẹ̀ tí ò lọ ẹ pé ti Nàìjíríà. Ìkòròdú ni mò ń gbé ìlú Èkó lórílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n ọmọ bíbí ìlú ìsẹ́yìn ni mí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí lókùmọ̀nà àyádáre ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Ọyà mú gègé yín kí ẹ ti kọ àwọn nọ́mbà àgbàgbé wa sí +234 80 32 98 +234 81 33 155 111 +234 81 33 155 111 +234 80 89 0 38 658 +234 80 89 0 38 658 Okun nọmba orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ +229 54 65 19 28 +229 54 65 19 28 Ẹgbà kejì +229 54 65 19 29 +229 54 65 19 29 Àdàrà fún wa o níta fẹ́lẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀ṣẹ́ o tiwa lọ́lọ́run ṣe kò ní ṣe tàtà wa o eré o eré kàgbé jẹ. Lọ́jọ́ wa fún lẹ́yìn lájúlé o. Èmi pẹ̀lú ẹlẹ́dà mi mọ́ mi òwúrò. Orí ẹni làwúrẹ́ orí o. Orí òun agbáláwo rẹ̀ kò ní. Mo jí lọ́wọ́rọ̀ mo mọ̀ bá rí mi mú o. Ó bí mi jàbọ̀ béèrè kò ní òwúrò. Thank you.